ẹran tó wà síwájú ọ máa ń wọ ẹran síwájú ọlọ́run bá fẹ́ tóbi 20 tẹ́bàrí ara mi máa ń bù maṣọ ni ara mi máa ń bù maṣọ tó bá ń jẹ ṣe ni ìyàwó gan máa ń wà jẹ báyìí lọ máa ń wà jẹ báyìí màámi ẹ wá àkọṣe sí o. wọ́n máa wọ ẹran 20 sínú abọ́ wọ́n láwọn ń jẹun. Ó fẹ́ sọ ọmọ mi di gbẹ̀rùdá nínú ó fẹ́ ru ọsọ kọ oko igbó ni mi ìdẹ̀ ní gbà fún ṣó fẹ́ dá ọmọ mi padà sẹ́yìn ni àbí gbàdọ̀ bá ń jẹ ọ 20 lẹ́nu tó jẹ 20 lásán tó jẹ 20 lálẹ́ èló ló dẹ́kun lọ́wọ́ ọmọ mi. Okay now ó ti yé mi wà á rí mi òbí ràn mo máa wá balẹ̀ máa wá jábà ọmọ tí mo bí gan mọ̀ pé mo ń síwí. Ó mọ̀ pé mo sọ lórí ó mọ̀. Mọ́mí ẹjọ́ mà ẹ má jẹ́ kọ́ mọ̀ pé mi ni mo wá sọ fún yín. Tó ti sọ̀rọ̀ ẹ̀ lánàá ó ti gbọ́ pé wọ́n sọ pé mo níwọ̀ ló sọ̀rọ̀ ni. Mama. Mami. Ìwọ náà ṣe. Má ṣe yọ̀ ni. Olóore ló ṣe fún mi, ìwọ náà gbowó èké kó wá ṣe. Ẹ ṣe mà. Ẹ pẹ́ fún wa mà. Àbá pé ó bí wọkọ̀ délé. Ó mọ gbẹ̀rí ẹ jẹ́ kó wá sọ olórí burúkú kan wá fẹ́ ju ọmọ mi run. Má ṣe òye fún ọ ó ti àbúyọ̀ yàrá yà o. Bẹ́ẹ̀ni ìwé ó ta rí ẹnu. Ṣé o ta? Ṣé o ta? Ṣé o ta gbá tán? Bẹ́ẹ̀ni. Ṣé o tún fẹ́ lọ ni àbí báwo? Bẹ́ẹ̀ni. Lọ gba àwọn oúnjẹ lọ́kọ̀ yẹn máa fún ọ lówó kó wá gbégbá lẹ́kẹ̀. Ọmọ ìyá ara rẹ pé àkàrà fẹ́ túṣe po báyìí o àṣírí wa kọ́lọ́wá jẹ òtú o. Akàrà ewo. Ìgbà ṣéjì lọ́wọ́ ìyá alákẹ́ ti bí yẹn. Àpínì màmá mi máa sọ wá. Àmọ́ bá wọn sọ́nà ni wọ́n máa ṣe kí ni wọ́n máa gbójú bẹ́ẹ̀ ni. Ẹ ti gbowó lọ́wọ́ àwọn wèrè tó jókòó. Yàbẹ̀ ike kí ló ń jẹ́ ke. Bíi POS tó máa fi ń gba owó jáde. Wèrè ní ìyẹn lẹ lọ sí Just Right ìyẹn lẹ fẹ́ kọ́ mi lẹ́yìn tẹ́ ẹ sọ ike. Mi ò ní ké bí o kí ló ṣẹlẹ̀. Yàbẹ̀ ṣé ọmọ kan tó ṣẹlẹ̀ ìgbà tẹ̀ ti ní POS yẹn ẹ ṣáà mọ̀ ọmọ tó ń sọ ngboro MC Joe bọ̀dá Jonathan kò lọ skool kò mọ 2002 olódò rabata. Òun lọ sí ṣóun sìn tí máma dé máa kó dé ni tí bá dẹ̀ ti dé máa náwó fún yín yáfun yáfun. Wọ́n gbé o tí wọn mọ̀ jẹ́ di ayé ìyàlá jà yín òní dàpọ̀ ní dà fún ìyá yín lórí ìta alẹ́ ti fẹ́ jẹ lẹ́gbẹ̀mọ. Ọlọ́dọ̀ ti ṣe pápátá lẹ́sẹ̀wé wà ajá ti ẹgbẹ́ fọ́ọ̀mù òwe òdó lọ́wọ́ lè gbé wá sí ibà yìí. Ajá kọ́ ọmọ yìí kọ́ ibi yóò ṣe ibi tó ti wá ń jẹ gbèsè rajà sanwó kò sọ̀rọ̀ ni ẹ kọ́ra lọ. Kí ni mo bá tún rí ibi ìtura ẹ jágbó ọmọ wèrè tó bá dúró. Mo ti lọ gba ṣe èyí ṣe fún ẹ. Èmi wá fàgbà tẹ̀mí wá. Ìbọn máa padà rẹ̀ lóru. Ìbọn máa padà. Ayé ẹ̀ máa bàjẹ́ ju wèrè dànù. Ẹnu wèrè kò ní dàbí aláyẹ̀. Lọ́lá padà wọ́n ta ni lóru. Lọ́lá padà wọ́n bẹ́ẹ̀ni lóru. Ayé yẹ ò ní da. Padà wá bí. Tó bá padà wá bí báyìí lóru máa sọ fẹ́ gbogbo bá gbóná ojú ẹkùn mi. Wọ́n ẹni à ń wọ ẹ̀jẹ̀ ni. Kò ní da fún ẹ. Olórí burúkú. Okay now. Báwọ́ pe àwọn tó jọ jù wá lọ sí lọ́wọ́ kan pé mo ti dánwò èrè wò kọ́ wá sá báyìí síbí padà wá palẹ̀ mọ́ ẹ. Ọmọ ẹjọ́ pé má dáwọn lóhùn. Ẹ jẹ́ fún mi ní nǹkan kí n fi step.